bẹ́ẹ̀ nìkan bá kú nínú ẹbí ẹ rí báwọn yẹn ṣe máa bẹ̀rẹ̀ sí ní tara ìkádé láti lóyè ìkádé láti ìbílẹ̀ ìkádé láti àbúlé wọn máa pariwo wọn bá bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà lé gbogbo àní bàtà ọ̀fọ̀ lẹ́nu ọ̀nà bẹ́ẹ̀ yẹn bá kú kò sí bó ṣe lè darúgbó tó wọn bọ̀ bàtà sẹ́nu ọ̀nà lé o bá bá ti ṣe ogun yẹn tán kí ló kù ní láti gbé fọ́tò òkú nígbà tó wà láyé a wá fẹyín kẹ sínú fọ́tò fọ́tò yìí ni wọ́n gbé sórí tábìlì wọ́n gbé ìwé síwájú ẹ̀ wọ́n fi báírò sí oníkálukú wa tó wọ́n á máa kọ́ síbẹ̀ kó jẹ́ ìkàn náà lónìí náà kó jẹ́ èèyàn kan tó lọ́lá tàbí ènìyàn tá ò tiẹ̀ mọ̀ ṣùgbọ́n wọ́n oníkálukú máa kọ tiẹ̀ wọ́n á mú báírò a fẹ́ ọ ṣùgbọ́n jésù fẹ́ ọjọ́ sanwóore tẹ́lòmíràn bá débẹ̀ á ní olùfẹ́ mi ọ̀hún sanwóore.
nínú ọlọ́run ọdọ̀kún ní ìyè ìgbé ìgbé yóò di ìyè tí ó fẹ́ pẹ̀lú àwọn ènìyàn náà bàbá wa ọ̀run ìwọ tó ní agbára lórí fún oṣù fún wa ní ìṣẹ́ wọn nípasẹ̀ àdíje jésù kristi ọmọ rẹ adéjọ jẹ́kẹ̀ mímọ́ rẹ máa ń wọlé sí ojoojúmọ́ kí o mú wa ìjọba ọlọ́run kí ayé má bàa kọ ní ti wa kí a mọ́tò bá kí ẹ lọ wa pẹ̀lú rẹ ní ọ̀run kí n ṣe àdíje owó àti iyì nípasẹ̀ jésù kristi ojúwa àti olùgbàlà wa. Èyí ti dé ọlọ́wà ka iwájú omi nítorí tí ó wà ní ọwọ́ ọ̀dúnmọ̀ mi àbí yóò ṣe ní ilé ìtọ́. Nítorí náà ìwọ kì yóò fi ọmọ mi sílẹ̀ ní òkú bẹ́ẹ̀ ìwọ kì yóò jẹ́kẹ́ nímọ̀ rẹ tó rí ìdílà rẹ. Àti pé òun yóò sì dúró lórí ilẹ̀ lẹ́yìn ọ̀la nípa ti ara ni bí kòkòrò tilẹ̀ bá ara yìí jẹ́ ṣùgbọ́n ní ẹnu ara mi ní èdè òde ọlọ́run ẹni tí èdè òde fún ara mi tí ojú mi yóò sì rí kìí ṣe ti ẹlòmíràn. Nítorí ó dábí lójú pé kìí ṣe ikú tàbí ìyè tàbí òkè tàbí òkun tàbí ẹ̀dá ọlọ́gbọ́n ni ó lè yà wá kúrò nínú ìfẹ́ ọlọ́run tí ó wà nípa Kristi Jésù Olúwa wa. Nítorí bí àwa wà láàyè fún Olúwa bí àwa bá sì kú àwa kú fún Olúwa nítorí náà bí wíwà láàyè tàbí kíkú àwa wà fún Olúwa. Àwa gbàgbọ́ pé Jésù kú ó sì bí ìyè gẹ́gẹ́ bẹ́ẹ̀ yóò rí fún àwọn tó kú gẹ́gẹ́ bí ọmọ lẹ́yìn Kristi. Ọlọ́run yóò mú wọn wà láàyè pẹ̀lú Olúwa. Ẹ máa fi ọ̀rọ̀ wò ní ìlú ara yín mú. Orin tó wà ní ojú ewé ìkéde kò bá ní mọ́.
Second Corinthians chapter 1. We begin at verse 1. Nítorí ní àwọn mọ̀ pé ní ilé àbọ̀ wa kí ayé bá wú. Àwa ní ilé kan láti ọ̀dọ̀ Ọlọ́run. Ilé tí a kò fi ọwọ́ kọ́ ti ayérayé nínú àwọn ọ̀run. Nítorí ní òótọ́, àwa ń kérora nínú èyí. Àwa ti fẹ́ gidigidi láti fi ilé wa lé àfi ọ̀run wá wọ̀ wá. Tó bá ti pé a fi wọ̀ wá lé aṣọ, a kì yóò bá wa ní ìhòhò. Nítorí àwa ti ń bẹ nínú àgọ́ yìí, kérora ní òótọ́, ẹrù ń pa wá. Kì í ṣe nítorí tí àwa fẹ́ jẹ́ aláìwọṣọ, ṣùgbọ́n kí a lè wọ̀ wá lé aṣọ, kí ìyè tó lè gbé ara kíkú mì. Ǹjẹ́ ni tó ṣe wá fún nǹkan yìí ni Ọlọ́run. Ẹni tí ó sì ti fi àkọ́sọ ẹ̀mí fún wa pẹ̀lú. Nítorí náà, àwa ní ìgboyà ń gbàgbó. Àwa sì mọ̀ pé nígbà tí àwa ń bẹ ní ilé nínú ara, àwa kò sí lọ́dọ̀ Olúwa. Nítorí pé nípa ìgbàgbọ́ ni àwa ń rìn, kìí ṣe nípa rírí. Mo ní àwa ní ìgboyà, àwa ti fẹ́ kí a kúkú ti inú ara kíkò. Láti lè wà ní ilé lọ́dọ̀ Olúwa. Nítorí náà wà ń dùn pé kí àwa bá wà ní ilé tàbí ní àpòsí, kí àwa tó lè jẹ́ ẹni ìtẹ́wọ́gbà lọ́dọ̀ rẹ̀. Nítorí pé gbogbo wa kò lè ṣàìmá fi ara hàn níwájú ìjẹ́ ìdájọ́ Kristi, kí olúkúlùkù tó lè ba ọmọ nì tí ó ṣe nínú ara. Gẹ́gẹ́ bí èyí tí ó ti ṣe, ìbá ṣe rere, ìbá ṣe búburú. Èyí ni ọ̀rọ̀ Olúwa. Thank you.